akínlọ́lá lámìdí ọmọ ọba tí ń jẹ́ àbíòye ó tó ti gàtẹ́ ètò lónìí. Ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbà, ìbà oyún inú, ìbà sẹ́ẹ̀dí. Mo sì bá ẹ̀yin ìyá, mo sì bá wòlíì, mo sì bá pásítọ̀, mo sì bá ẹlẹ́sìn kan àbáláyé. Kí la tún gbé wá lónìí? Ọ̀rọ̀ nípa òwe náà ni. Tá a bá ti rí mi, ẹ mọ̀ pé mo ti dé tòwe nìyẹn. Ọ̀pọ̀ wa rí mi ń gbòòrò wọn ni pé Akínọlá olówe, mo tún ti dé. Kí lòwe tá a wá fẹ́ gbé yẹ̀wò lónìí? Òwe Yorùbá kan ló sọ wípé eré pẹ̀lẹ́pẹ̀lẹ́ làgbàlagbà ò lè sá. Tó bá di pé ẹ mú ẹ mọ̀ jẹ́ ó lọ, ẹ mọ̀ pé àgbàlagbà mèrè sá. Eré pẹ̀lẹ́pẹ̀lẹ́ àgbàlagbà ò lè sá. Tó bá di pé ẹ mú ẹ mọ̀ jẹ́ ó lọ, ẹ mọ̀ wípé àgbàlagbà mọ eré sá. A rí pé òwe yìí, nígbà tí a bá rí ẹnìkan tó bá ń dẹ̀já, tó bá ń pirọrọ, tó bá ń díbọ́n, ní Yorùbá máa ń sọ wípé ẹ fi kalẹ̀, ṣèbó lòun ò lè ṣe nísìnyí ni. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ìyẹn ni wípé tí a bá fa gbùrù, gbùrù ó fagbó. Tábà yẹn tó sọ pé òun ò lè ṣe nǹkan báyìí, òun ò lè ṣe nǹkan báyìí, a rí wípé nítorí pé túláàsì ò tí ì dé ni. A máa ń lo òwe nígbà tí túláàsì báyìí, tá a bá rí ẹnìkan tó bá ń so nǹkan, tá a ti rò wípé irú ẹni bẹ́ẹ̀ ò lè ṣe rárá, tàbí tó máa sọ wípé òun ò lè ṣe. Ẹ wo lámọrin, mo rò pé ó sọ pé òun ò lè ṣe nǹkan báyìí. Eré pẹ̀lẹ́pẹ̀lẹ́ làgbà ò lè sá. Tọ́rọ̀ bá di ẹ mú ẹ mọ̀ jẹ́ ó lọ, ẹ mọ̀ pé àgbàlagbà mèrè sá. Eré pẹ̀lẹ́pẹ̀lẹ́ làgbàlagbà ò lè sá. Tó bá di pé ẹ mú ẹ mọ̀ jẹ́ ó lọ, ẹ mọ̀ wípé àgbàlagbà mọ eré sá. Òwe Yorùbá kan tá a ti sọ ṣáájú àkókò yìí, ó sọ wípé ebi ò pàjẹ̀sà, ó lóun ò jẹ̀kọ Ọ̀yọ́, ebi pa Súlè ó jọ̀bọ. Ebi ò pàjẹ̀sà, ó lóun ò jẹ̀kọ Ọ̀yọ́, ebi pa Súlè ó jọ̀bọ. A rí pé àwọn òwe wọ̀nyí, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú àkókò yìí náà, fídíò mi kan tó kọjá sẹ́yìn, wípé a ní àwọn òwe Yorùbá tó jẹ́ wípé àjùmọ̀rìn ni a lè pè wọ́n, tó jẹ́ wípé iṣẹ́ kan náà ni wọ́n ń ṣe, ṣùgbọ́n bí a ṣe sọ, bí a ṣe tó àtò ọ̀rọ̀ wọn ó yàtọ̀. Ṣùgbọ́n nígbà tá a bá tu, a rí pé ó máa ń rí bákan náà. A rí pé eré pẹ̀lẹ́pẹ̀lẹ́ làgbàlagbà ò lè sá. Tó bá di ẹ mú ẹ mọ̀ jẹ́ ó lọ, a rí wípé Yorùbá ní pé àgbàlagbà ẹ mọ̀ pé ó mọ eré sá. Tán, bí òwe tòní tún ṣe mọ́nu. Yorùbá ní tá a bá bọ́jú, àgbọ̀n ṣàlẹ̀ la parí ẹ̀ sí. Ọ̀gá mi kan ní pé tó wo bá mú lágbọ̀n, ẹgbẹ́ ó parí rẹ̀ sí ẹ̀gbẹ́. Ẹ bá subscribe sí YouTube channel mi, Ọlámídé Ọlábàtà. A ó gbádùn ara wa dáadáa. Mo sì rí wípé n ò ní já yín nítàn mọ́. Títí ìgbà míì tá a tún fi pàdé ńkọ́. Ire o. Please subscribe.